ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News. Yorùbá Gidi TV. lórí ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu ó ń rúgbó bọ̀ o. ìyàwó gómìnà ti ṣàlàyé ọ̀rọ̀ ó ní wípé gómìnà Akeredolu ló ti wà nípò àìsàn lẹ́yìn ìgbà tó gba àgbo lọ́wọ́ ìkan lára àwọn abẹ́ṣẹkáwọ́ ẹ̀. ẹ gbọ́ kí làwọn kan ń ṣe lòdì sí gómìnà lábẹ́lẹ̀. ṣé lóòótọ́ ni pé àwọn kan fẹ́ kí gómìnà ó rèwálé àṣà kí wọ́n bá lè ráàyè ṣe tiwọn? kí ló lè mú kéèyàn ká máa ronú pé kí gómìnà ó kú? kò sí kú lójú Akeredolu làwọn olólùfẹ́ Akeredolu ń sọ. ẹ̀wẹ̀ Betty anyanwu Akeredolu tó jẹ́ ìyàwó gómìnà Rotimi Akeredolu ló ti pariwo sókè báyìí wípé ọkọ òun ó ń ṣàárẹ̀ lẹ́yìn ìgbà tí ó ti mu àgbo eléyìí tí abẹ́ṣẹkáwọ́ ọkọ òun kan tó jóbìnrin Bùnmi Adémọ́sùn tó jẹ́ olùrànlọ́wọ́ gómìnà tó fún un mu. nínú ohun kan eléyìí tí arábìnrin anyanwu Akeredolu tó fi ìta ló ti fẹ̀sùn kan obìnrin kan báyìí tórúkọ ẹ̀ ń jẹ́ Adémọ́sùn tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ọ̀rọ̀ tí ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú ìyẹn multilateral and intergovernmental affairs. ó ní ń ṣe lobìnrin yìí ń dọ́gbọ́n gbé àgbo wọlé fún gómìnà Akeredolu. ó láwọn àgbo ìbílẹ̀ oríṣiríṣi ní ń taari sí gómìnà kí gómìnà ó lè wọ́n dà á mu. ó wá ṣàlàyé ọ̀rọ̀ ó ní obìnrin yìí yóò rí pípọ́n ojú òun o nítorí wípé àwọn mọ ọ̀nà láti tọ́jú ọkọ òun nígbà tí bá ń ṣàárẹ̀. òun sì nígbàgbọ́ wípé ìtọ́jú ilé ìwòsàn àyà gómìnà sàn. tẹ̀síwájú pé fùlẹ́ńgẹ́ Adémọ́sùn yìí ń pọ̀ jù nítorí pé ó ṣà ń fẹ́ láti túbọ̀ súnmọ́ ọkọ òun sí i. ó ní bó ti ń súnmọ́ ọkọ òun sí ní ìlera ọkọ òun rẹ̀yìn. ó ní òun ò fẹ́ kóbìnrin náà súnmọ́ ọkọ òun mọ́. This is Arabiri. I have a message for Ademosun, and I believe that she is on this Aketi Women's platform. I don't have her number, and I don't think she's worthy of me having her number. I want this woman to stay away from my husband. Stop sneaking in concoction. According to her, they are from her pastors, her fake pastors, to give my husband to drink. We rely on medical care. We rely on Western style of medical care, and Aketi will get well. But what has triggered this very message is her recent nocturnal meetings to become the deputy governor of Ondo State. Look at you. What have you got upstairs to be the deputy governor of Ondo State? Yeah, peradventure, if anything happens to Aketi, Lucky takes over. It is a constitutional thing. But for you to be scheming, I warned Aketi from the word go that this woman is evil. This woman is no good. And it is happening. She has nothing good for you. I warned you. This woman is bloody evil. But I'm warning her for the very last time to stay away from my husband. And look, if you're dealing with an Igbo woman in this kind of situation, I will deal with you mercilessly. You will never forget in your life. For the very last time, Ademosu, whatever you call yourself, stay away from Aketi. Stay away from sneaking in those concussions. Stay away this woman. Ìrọ̀rùn ti dé, ẹ wá bá wa yọ̀, ẹ bá wa jó. Iléeṣẹ́ kan àlọ́tọ̀ tó ń ta jíjẹ mímu. Aṣọ wíwọ̀ ohun èlò ìtọ́jú ilé.
ilẹ̀ fẹ́ ní naija tàbí lamẹ́ríkà Dollar Touch lẹ pé kí á wá jẹ́. àwọn eléyìí ti ṣe débi pé wọ́n mọ tó yẹ wá gbogbo àtàbúrọ̀dù ló ti wá. bẹ́ẹ̀ni láti Amẹ́ríkà ni o kò ń ṣe fẹ́ẹ̀kì o torí náà mò ń rọ̀ yín ẹ̀yin aráalé màmá Rainbow lọ́wọ́ sí o èmi làmbásádọ̀ wọn Dollar Touch mo ti débẹ̀ mo rínú mo róde mo rí pé oúnjẹ wọn gbogbo tó ń tà ń bẹ tó bá ń jẹ àwọ̀ àmàdọ́pẹ́ ìyá Rainbow àti ètì ààrẹ ò tiẹ̀ ń jọ kò léwu jọ Dollar Touch ti mọ̀ róró tó yẹ kí n jẹ ọmọ rú milk tó yẹ kí n mú ọmọ rú tíì tó yẹ kí n mú www.dollartouch.com pick up address níbi tẹ́ ó ti wá gba àwọn ẹrù yín ní number 1 Alade Street Oshodi Lagos fún ìbéèrè tàbí àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè sórí nọ́mbà yìí 081-373-66848 àti 090-139-58880 United States number 646-737-6538 email dollartouchng@gmail.com Dollar Touch International shopping the easy way. Dollar Touch lẹ pé kí á wá jẹ́. Dollar Touch ni